lẹ́sẹ̀ báyìí a ti parí kíkí àlùkùrá a wà ṣe láìláàrínláàrínláwà.
ti jẹ ẹgbẹ́ ti ń ta lọ́sùn lọ́sì ọlọ́run ti yẹ dáko ọlọ́run ti sẹ́ra mahama ẹgbẹ́ ti mú dáko pẹ̀lú tí ẹ jẹ ẹgbẹ́ ká ti rí yóò tún kọ́ jù wà á tún kọ́ jù. Sí.
sẹ̀tì. Ó mú àwọn èèyàn. Ìtú yà lọ́dọ̀ pẹ̀sẹ̀ntì ni pé sẹ̀tẹ̀ bá kẹ̀kẹ́ lọ́wọ́ bá rẹ̀ èèyàn. Ó lè o. Tẹ́lẹ̀ wọn kó bí sí. Wọ́n máa ṣe ọmọ tó bá sọ̀rọ̀ báyìí. Wọ́n ní ẹ̀ka ìtúpá náà. Ìwọ̀n ọmọ ṣe ìgbà ní sí. Tọ́lẹ̀ kò ẹ̀dá tàbí ìdájá tàbí kó wá lé ní oṣùn. Gbogbo abẹ yóò sùn kó ti rẹ̀ ẹ́.
jẹ́wọ́ ti wí ní kí ọ́fíìsà òní kún tó lẹ́nu wọ́n dá ní ọtí ó ń tọ́wọ́ sọ pé kì í kà ríra tó dúró tì ọ́ báyìí. Kúrò àwọn gbàndáì gbàndáì ṣe pé bẹ́ẹ̀ lọ pa ọ̀rọ̀ ọ̀rọ̀ tó bá wọ́n fọ láì kò ṣe pé tó bá lọ́rọ̀ ẹ̀ tó kó sì ní ìsọ̀mà èkó ọ̀rọ̀ púrẹ́ yìí. Ṣé ìgbà tó ọgọ́rùn-ún yẹn ó fẹ́ mọ ìgbà ìṣọ̀
Ọba náà ní ìsìnkú ní ìdàgbò wọ́n ní àwọn
Amen.
fọ́tún yìí. Ìtìjọ́jọ́ mi wà á ẹ máa kọ́. Ìjọ́ ẹ máa kọ́. Ìbípẹ́ ìdẹ́lẹ́gbà. Ẹ̀lẹ́gbà ìbẹ́ ìdẹ́lẹ́gbà. Ẹ̀lẹ́gbà ìbẹ́ ìdẹ́lẹ́gbà. Ẹ sí àwọn mẹ́ta kan wà ẹ ká wọn lórí wa lọ. Tó wá ti dín lọ. Ẹ wò ọjọ́ orí àwọn mẹ́ta tí mo kà ká yẹn. Jẹ́kù ti sọ ọdún wa lọ. Oh, no, it's a bit fast. Ah, my leg,
fait mon rapport aussi, nous nous soyons pour le gouvernement. Puis, je pense que je ne suis pas de la vie. Voilà, ma soeur, c'est la vie. Ah, ça va, oui, tu vas pas faire un verre, ni ta gueule, ni le fou, tu vas pas faire un verre. Après, Thank you.
bó ti rí ìwé yìí ó láìkí ara ní ilé ẹ̀ láìkú ní ilé ẹ̀ láìkí ẹ̀sìn ní ìlú ọ̀tẹ́ láìkí ní rántí. Bó lè ti ṣe wà ní ọ̀gbẹ́ ní ọ̀rọ̀ náà lẹ́ gbé mọ́ọ̀sì léwu tí ó gbé yìí. Ń bá ọ̀gbọ̀n ọ̀sẹ̀ ẹ̀rọ mọ́, ń bá ọ̀gbọ̀n ọ̀sẹ̀ ẹ̀rọ mọ́, ń bá ọ̀gbọ̀n ọ̀sẹ̀ Go, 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 go
yoruba ẹ kọ si sọ fún mi àwọn ọtí pọ ilé sọ ẹwà lórí ọgá mọkìnà ìdè wọn ṣe sùkú ti wẹ ẹ ọdún ṣe ọdún tó wọn náà ẹ yé ọpẹ yìí mọtò wọn kú fún mi wọn kọ ọdún ẹ lọtù ọsà mi ọsà kí wọn sá orí ẹ ẹbá mi. Yes, we are married, ma. We are to have a couple. Yes, we are married. Thank you.
Fọ́jọ́ wo fún ọ̀rẹ́ bẹ̀rẹ̀ yìí. Wọ́n ní bàbá wa Imam, bàbá wa Alhaji Abdulsalam, tí mo bá yín mà sí bàbá Nàmìrò, bàbá Aládùá, bàbá Imam Mọ́sálásí ojú ọjà. Wọ́n ní àwọn ọmọ ẹ̀fọ́ rẹ̀ ní àti ọ̀gá àwọn bàbá wọn ní ìjàmbó tí wọ́n sẹ́kù bá wọn. Àyọ̀bá làáfẹ́ àti mo fi ìwà ní ọ̀rọ̀ ògbà lọ́dà. Ìyá Dáńgọ̀ mọ èrè kọ́nà fún ọlá àdàbí ọjọ́ ọgbọ́n. Àláfẹ́ àràfẹ́ pé ọlọ́dún tí wọ́n fi ìwà ayé. Wọ́n ní kọ́nà má sọ ọ̀rọ̀ wọn ní rádaràdà. Ọlọ́run má ti ìdòwò wọn ní ìsinmi. Wọ́n sì fi ọ̀fọ̀ àwọn ọmọ ìsìn wọn. Ọlọ́run sábà ṣe bẹ́ẹ̀. Ọlá àmì. Ọlá àmì. Ó ṣe láì ní àtọ́ ìlà. Tọ́ báyìí ní orúkọ àwọn àlùfáà ní ìkàlẹ̀. Bàbá wa tó ń dùn mí. Àwọn sàdúrà lẹ́yìn tí wọ́n bá sàdúrà tán á fi àfáà kan tó sàdúrà ló pọ̀ àwọn àlùfáà ìlú ní kalẹ̀. Bàbá wa ṣe àkọlà tó ń dùn ọlọ́mọ sàdúrà ló wọ́pẹ́. Bàbá ní káwọ́ bá rẹ̀.